It don't happen. It don't happen. Okay, secretariat. So, Amotekun chief person. Pẹ̀lú ọmọ tó fẹ́ lọ kọ wà ẹ́ kíláàrọ̀ rẹ̀. Amotekun kí ló 50 years old boy. Amotekun wàhálà. Okay. Sorry. Nígbà tí mo débi iṣẹ́ tí ń rí ọ ni máa ní kí n wá wẹ́yìn rẹ̀ òpè sí òsítọ́ wà bí iṣẹ́. Kí n mọ̀ pàrọ̀ rẹ̀ ó rẹ̀ mí débi pé mo sọ wọn pé tọ̀ mo fẹ́ sinmi ìdí tí mo fi wà ń lé nu pé mo ní nǹkan tí mò ń ṣe ń lé bí bẹ́ẹ̀ kọ́ wọ́n kàn lò yàn pa ni. Ṣé wọ́n fún wọn lífù ni? Iṣẹ́ tá a ṣe ń ṣe bó ṣe le tó láyé yìí bó o ṣe títí kò 100 years kò sí pension bẹ́ẹ̀ ọkàn iṣẹ́ dà lé lásán. Dákun ṣé tí n bá gbọ́ yé dáadáa tí a bá ní àṣìṣe mọ́nì sí jẹ́ fẹ̀yìn wa tì wọn ò ní fa ní owó fẹ̀yìntì. Kí ni tí wọn kọ̀ lówó fẹ̀yìntì wọn ò lè fọ́nrán fẹ̀yìntì kankan ebó ìsí ọ̀gbà sálárì ni àfẹ́ntọ́ bá ń ṣiṣẹ́ lọ́wọ́ tó bá kú bẹ́ẹ̀ bí aago nìkan ọ̀tán tó o bá ti kú sẹ́nu iṣẹ́ wọn ò lè fún ọ lówó ẹ bá kú sẹ́nu iṣẹ́ wọn 5 million. Mọ̀mọ́ dáhùn kí ló tó kù wọ́n já láàyè lọ. Kún wọn jà láàyè lọ níbi iṣẹ́ wa o. Èyí tó kù wọn máa lọ náwó lọ́rùn ni. Ẹ bá kú sẹ́nu iṣẹ́ 5 million wọn ò fún. 5 million. Tó bá kú sẹ́nu iṣẹ́ wọn ni ò ní kọ iṣẹ́ wa tá à ń ṣe ìjọba wọn ò fún wa ní 5 million naira. Ọdẹ mọ̀ ní sọ̀rọ̀ o. Adájẹ́ nìyà àjọjẹ́ lọ́ọ̀yà. Nígbà ọdẹ bá ṣe wàhálà nugbó tó bá wá gbọ́ yàdélé wọ́n máa jọ máa pín nígbà èmi bá ṣe wàhálà wọ́n wá fowó lẹ̀fẹ́ bí ẹbí tí ọmọ bí mo ṣe ń jí lọ bí mo ṣe ń jí bọ̀. Rárá o fún àǹfààní àwọn ẹbí rẹ̀ tó bá ti kú ni kó lọ́tọ̀ púpù sẹ́yìn bá àmọ̀ ni wọ́n tó fi 3 million kú. Kí ló dé what cost 8 million. Bẹ́ẹ̀ ni tó kù bá kú. Àwọn ẹbí ní ọwọ́ àná. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tí ìyàwó kú sẹ́nu iṣẹ́ kò lówó tí ó gbà company wa. Àbò làwọn èèyàn ti rí báyìí bó ni ẹ ti rí báyìí bó ni ẹ ti yọ̀dájú báyìí láì ṣe àwọn kan tó ẹgbẹ́ tí wọ́n bá níṣòro wọn ò dáwó fúnra wọn àfi tó bá kú báyìí ni wọ́n dáwó fún tàbí tó bá kán bì kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dáwó fúnra wọn kí ló tà máa dáwó fúnra wa láláyè ká lè fowó ṣe nǹkan rí. má gbọ́ 100 million bẹ́ẹ̀ kò sí kú lójú tàwa àjọ ló lè gbó 222 ni. Àmín tí ẹ bá kú ní ọwọ́ gba 8 million 5 million kódà yín lè torí yín lè Ọlọ́run ní jẹun kú ọyà mọ fọmú wo. Kò sí wàhálà jẹ́ ń bọ́ mìíràn sí wa náà. Ṣé mi wo
mo wulẹ̀ ṣe yọnu ọmọ tó ṣẹlẹ̀ nígbà bá di lọ́la mo bá mú òǹkè bọ̀ nígbà bá di lọ́la bóyá kó mo bá mú òǹkè bọ̀. Kò sí wàhálà Ọlọ́run sọ wá jẹ lálẹ́. Kò ní rest in peace. Rest in peace. Bá ti kú ní ma sọ bẹ́ẹ̀ fún wọn náà rest in peace too. Bó dé lọ́lọ́ rest in lé. Rest yàtọ̀ sí rest in peace. Ebi àlàáfíà ní peace. Irọ́ peace ẹni tó bá ti kú ni. Ìní peace. Kó sùn re pẹ̀lú àlàáfíà. Kò ní rest in peace. Rest nìkan. Rest. Sọ peace nù. Kàmi ti sọ peace. Ọmọ ní peace. Èmi ò ní peace. Ó tún ní peace. Èmi ò ní peace.